of Christ, Luli Central Parish, Tokalesi, 42 Ogoluwa Avenue, Akuti Ajumon Road, Iju, Lagos. Tepapa isoje itagbagba lojo kan, soku fun agbara ati emi mimo Olorun alaye. Fifo gbogbo ajaga. Akori isoje yi ni, wa si odo mi, come unto me. Matthew 11:28. Isoje itagbagba lojo kan yi yo ma waye ni ojo 27 osu karun odun yi, 27 May 2022. Agumarin role ni ki gbogbo eniyan ma bo lati wa gba ibukun, itusile, imularada pẹlu aluyo patapata ni Anobis Event Center opposite Access Bank, Ajun Akute Road, Asore, Ogun State. Awon iranse Olorun alaye ti Oluwa yo ma gbowo won sese iyanu ati agbara ninu isoji na ni Prophet Ifedayo ati Evangelist Dr. Tunde Aluko, nigbati Evangelist Adeyemi aka Yombo ati awon akorin Luli Central Parish yo ma fi orin pe imisi ati agbara Olorun kale fun ise iyanu oju koroju. Iwo na ma bo wa gba ise iyanu. Olugbalejo ni baba wa ninu Oluwa, Oluso Agutan Luli Central Parish, Assistant Venerable Superior Evangelist Samuel Alamu Owolabi. Fun alaye lekunrere ati itonisona, e pe baba wa sori ero ibanisoro yi 08023510115, 08023510115. Luli 2022 ni temi o, ma ri temi se loruko Jesu. Olukede igbimo isoji. Wa wo ti Jesu mi se laye mi to ma se won ni jagade agbowo.